Ifá Òròlú Kingdom àsìkò yìí ẹ̀yin gangan onígbà ẹ̀ mọ̀ sí rere. Gbogbo àwọn nǹkan tí ààrẹ mi tó fẹ́ ní rere nípínlẹ̀ Ọ̀ṣun yìí lásìkò nírọ̀rùn yóò tẹ̀ ìlọ́wọ́. Àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ. Nírọ̀rùn yóò tẹ̀ ìlọ́wọ́. Ibi gíga láyé yín ẹ̀ débẹ̀. Ẹ̀ débẹ̀. Ọwọ́ yóò tó. Àyè ó gbà yín. Ọkàn yóò sì balẹ̀. Gbogbo tẹ́ ẹ fẹ́ níre pátápátá ẹ ó rí gbà. Lórí ọmọ ayọ̀ yín ó pọ̀. Lórí aya ayọ̀ yín ó pọ̀. Lórí iṣẹ́ ayọ̀ yín ó pọ̀. Níwájú àwọn ọ̀gá ní orí nípínlẹ̀ Ọ̀ṣun àti lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ máa máa ṣe ṣe òní bá yín àṣìṣe òní bá yín ẹ máa máa ṣe ẹ máa máa wí ẹ máa máa sọ bẹ́ẹ̀ ló máa rí kò sá olóbòdì orí bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ tí ń bá sọ lónìí ó ti di dandan kọ́sẹ̀kọ́sẹ̀ báyìí lórí ìlàkọ̀sẹ̀ èyí mo wí ó ti ṣẹ. Ìlú Ifọ̀ mọ̀ sáyọ̀, ìlú Ifọ̀ mọ̀ síre, èmi ọba mọ̀ sáyọ̀, kò tí mọ̀ síre ń tún mọ̀ síre, gbogbo àwọn ìjòyè mi náà mọ̀ sáyọ̀, ó mọ̀ síre. Àbọ̀yá fún information wa àwọn nǹkan tí Alhaji Gani Ọlọ́lúwa tí wọ́n ti ń gbèsè fún wa ó pọ̀ ó pọ̀ gan. Transformer tí wọ́n ti approve fún wa ní fún bíi 3 ni. Hospital wa gan àti kọ lẹ́tà lọ́bẹ̀ wọ́n ti approve ẹ̀ náà láti tó ṣe. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀nà lẹ́sìn tí wa tá a fẹ́ ṣe kódà wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ní December yìí. Àṣejèrè ti wá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti ń kọ yín mọ̀ ṣe kò ní fi nílẹ̀. Ẹ máa mọ̀ ṣe. Ọjọ́ àṣetì ìgbóhùn. Àṣetì ò lè gbóhùn kó má yọ. Àṣetì ò ní báyìí láyé. Ọjọ́ tó bá ti là báyìí òye là ní. Gbogbo ọjọ́ tẹ bá ti ń jí ẹ máa bá gbà mọ́. Ẹ máa bá ọjọ́ mọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Ọmọdé ó fẹ́ràn yín. Àgbà ó fẹ́ràn yín. Ọkùnrin ó fẹ́ràn yín. Obìnrin ó fẹ́ràn yín. Gbogbo olú Ifá, gbogbo olú Ọ̀ṣun pátápátá látòkè délẹ̀ gbogbo wọn ni ó fẹ́ràn yín. Ibi tẹ́ ẹ fẹ́ yẹn tẹ́ ẹ ń ná gàsí yẹn ọwọ́ yín ó tó sẹ́ẹ̀. Gbogbo pé ọwọ́ yín ó tó ẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Lọ́lá láúlá. Jésù Kristi Olúwa wa. Ẹ gbé kábíyèsí ní kásí tí wọ́n ti ṣe ní ọmọ lè rí ìtọ́jú. Ọyẹ ìjókòó bẹ́ẹ̀ sẹ́. Bá olóyè wa wádà. Ẹ súnmọ́ bí yóò. Orí àdúrà. Ọ̀gá mi. Orí ọkọ̀ tí ó gbàlú tí ó lọ já ìwé wa lẹ́sìn. Ta ni ọwà kọ̀ lọ? Ọya. Ẹsẹ̀ ìbọn. Ẹ bá lùkọ́ fún bàbá. Ọgbọ́dọ̀ sọ ọgbọ́dọ̀ bọ́ lẹ́ o. Wọ́n ti rìn kọ́. Àdúrà gbà o. Ẹ má fi kíní bò. Ẹ jẹ́ kí wọ́n máa rí dáadáa ni. Ọlọ́pàá bá tó yí o. Ọya ẹ bá rìlíìsì kan. Èé ṣe ọ́.
kan náà bẹ́ẹ̀ náà.